jẹ́ ká dìde. Hallelujah. We thank you once again for this morning. Adúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kọ́ sí fún àárọ̀ yìí. Thank you for all you have been doing since we have been here. Adúpẹ́ fún gbogbo ìtẹ́ tí ń ṣe láti gbàtà ti dé Thank báyìí. you for all your ministers that have been ministering to us. Adúpẹ́ fún àwọn ìránṣẹ́ yín tó ti ń bá wa We sọ̀rọ̀. thank you, God, the Holy Spirit, that is working in the midst of the church. Adúpẹ́ fún Ọlọ́run ẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́ láàrin ìjọ. You have been feeding us, Ẹ ti ń bọ́ wa. and you will continue to feed us. Ẹ sì máa tẹ̀síwájú láti The máa bọ́ wa. songwriters say, Gẹ́gẹ́ bí olórin feed ìlú ṣe us, sọ. and we say we don't even want again, and we will never say we don't want. Pé ẹ bọ́ wa títí tá a fi sọ pé ó tó gẹ́, a sì ní sọ pé ó tó gẹ́. This morning, once again, bread of heaven, feed us. Amen. Give us a listening ear. Ẹ fún wa ní Amen. tó ń gbọ́. Change us for the better. Ẹ Amen. yí wa padà sí rere. Let your purpose be fully fulfilled in us. Èpè Amen. yín kó wá sí ìmúṣẹ nínú ayé wa. May whatever we are saying this morning Ohunkóhun tá a bá ń sọ láàárọ̀ yìí. not fall on deaf ears. Amen. Kó má bọ́ sí etí dídí wa. May it not just be ordinary noise of the market. Kó má kọ̀ wá gẹ́gẹ́ bí ariwo ọjà lásán. In other words, Lédè mìíràn ohun tí à ń sọ ni pé let us strike the right chord. Amen. If the chord is not certain, nobody will dance. pé ká gbọ́ ìpè tí ìpè ò bá dájú kò sẹ́ni tí ó jò ó. If you don't blow the right word into the trumpet, Tí a bá fún ohun tó tọ́ sínú nobody ìpè will prepare for war. kò sẹ́ni tá a gbọ́ àbí tá a múra ogun. Blow the right message into the trumpet. Amen. Ọ̀rọ̀ tí ó tọ́ ni kó ti ẹnu ìpè jáde láàárọ̀ yìí. We are just the trumpet through which the Holy Spirit will blow something out. Àwa náà ni ìpè tí ẹ̀mí mímọ́ ń gbà á fún tó ń sọ̀rọ̀ nípasẹ̀ God, the wa. Holy Ghost, blow the right sound this morning. Ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ sọ̀rọ̀ tó tọ́ sí inú We ìpè want to láàárọ̀ dance yìí. to your message. A fẹ́ jó sí ọ̀rọ̀ We yín. want to move according to your message. A fẹ́ máa bá ọ̀rọ̀ náà rìn. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Amen. Continue where I stopped. Mo ṣèlérí láti bẹ̀rẹ̀ àbí láti máa tẹ̀síwájú níbi tí mo parí sí. The subtitle. Àkòrí lábẹ́ àkòrí tá à ń wò. Your time is right. Bí àkókò. You. A gbọ́ àdúrà rẹ̀. Your victory is due. Àkókò yìí gan-an ni ìṣẹ́gun rẹ̀. He will help you. Yóò sì ràn ọ́ lọ́wọ́. We have considered what time A ti wo àkókò wo. where we started last week. I said I will possibly conclude today if I Nígbà can. tá a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá mo ní àparí rẹ̀ lónìí tó bá ṣeé ṣe. Why is it now? Èrèdí tó fi jẹ́ àkókò yìí gan-an. And I said that is a big point that we will consider. Mo ní kókó ńlá kan wà tá a gbé And that yẹ̀wò. under that big point, all other things will follow. Pé lábẹ́ kókó yẹn gbogbo yòókù á tẹ̀lé. And I gave you 3 important words. Mo wá fún wa ní gbólóhùn mẹ́ta kan. And I want you, don't open your notes. Ẹ má ṣí àkọsílẹ̀ yín o. I'm a teacher, and I want to know whether my students are following me. Major statements. Gbólóhùn mẹ́ta yẹn mo sọ. On that 3 statements, I based my lecture. last Orí week. nǹkan mẹ́ta yẹn ni mo kọ́ ẹ̀kọ́ lé lọ́sẹ̀ tó What kọjá. are 3 statements? No cross answer. Just Tó o that's bá why ti I mọ̀ come down, because wàá I nawọ́ may not be rẹ. able to see you very far Ìdí ahead. tí mo fi sọ̀kalẹ̀ Maybe nìyẹn kí let n me lè go rí ẹni back tó and bá meet Brother Kunle. kí n lè. Let me see your hands up. I began to emphasize those points, and on that points I was jogging and dancing and jumping. Mo up. tẹnu mọ́ kókó 3 yẹn. points. 3 points. On that, Kókó I mẹ́ta. based my last week lecture. Hands up. Nobody. Then we close. We close. We just bomb is said. Màmá ń nawọ́ sókè. Yes. Say, we have the seat of mercy, Kí mo láàtún ní o ìtẹ́ orí ọ̀fẹ́. the throne of Láàtún ní o grace, ẹ̀jẹ̀ Jésù. and the
blood of kódà Jesus. mo gbé yín dìde mo ní kẹ́ ẹ máa sọ síra yín pé mo ní ìtẹ́ oore ọ̀fẹ́ I said we should mo ní ìtẹ́ personalize àánú it. mo ní I have the ẹ̀jẹ̀ seat of Jésù mercy, the lé throne of lórí ẹsẹ̀ grace, kó wí and the bẹ́ẹ̀ blood of mo ní Jesus. ìtẹ́ àánú I have mo the ní seat of ìtẹ́ mercy, oore ọ̀fẹ́ the throne of mo ní grace, ẹ̀jẹ̀ Jésù and the blood of Jesus. mo ní ìtẹ́ àánú I have mo the ní seat ìtẹ́ of oore mercy. ọ̀fẹ́ I have the mo ní throne of ẹ̀jẹ̀ grace. Jésù I have the blood of Jesus. yóò jẹ́ fún yín lórúkọ Jésù. It will work for us in Jesus' name. What I attach to these three main points is mo ní ní many. òní mo ló rí ìrànlọ́wọ́ gbà Today you will receive help. mo lónìí lọ́jọ́ tiẹ̀. I said today is your ìyẹn ló wá day. gbé mi lọ sí àkòrí ńlá gangan That took me to the major point. tó gbé mi lọ sí àkòrí ńlá It took gangan me to the major point. pé God will bless you Bí Ọlọ́run á bùkún wa. bountiful harvest will come out wherever you are. Ọ̀pọ̀lọpọ̀ ìkórè á tẹ̀lé wa níbikíbi tá a bá bára wa. níbikíbi tẹ́ ẹ bá bára yín Wherever we find ourselves, ẹ kórè yanturu you will harvest bountifully. Olúwa á bùkún yín lọ́pọ̀lọpọ̀. God will bless you abundantly. ṣé ọgbọ́dún lọ sópin báyìí. You know, the year is running to an kókó tí end. mò ń tẹnu mọ́ yìí bóyá The bóyá máa point- gbé mi la ọdún ìjà. The point I'm tó emphasizing bá on, dẹ̀ maybe tí it bó will ṣe take gbé me mi through la this ọdún year. ìjà And as kó it's máa fi taking sọ́kàn me torí through this year, lọ́pọ̀ ìgbà mo máa Bear ń it in wò bí mind. Ọlọ́run ṣe ń rìn ó ń dàbí I pé look at the way God Ọlọ́run moves. kọ́lélé nǹkan tí ẹ fi wọ 2023. It's as if God is building on what we will take into the next year. Write it down. gbogbo nǹkan tó bá ń jáde lẹ́yìn eléyìí tí mo All sọ that is yìí coming out after àfikún orí this ẹ̀kọ́ tí mo will be ṣe just additional. àwọn tó bá ń bá mi bọ̀ lọ́pọ̀ ìgbà In most cases, ẹ̀kọ́ tẹ́ ẹ bá pàdé a ti máa jó mi lára tí màá ti máa pariwo rẹ̀ the nínú New ṣọ́ọ̀ṣì ní wa Year lórí. sermon must have So- been, I must have been talking about it. Take note, God will bless you. Ẹ kíyèsí, Ọlọ́run á bùkún Bountiful fún yín. harvest will come out of you wherever you are. Ìkórè yaturu Wherever you yóò are. dé bá wa níbikíbi tá a bá wà. Kò síbi tá. Bá mi tọ́jú lókè. Bí pẹ̀tẹ́lẹ̀ èrè ta. Ìyàgbára kò séwu jẹ́ fún wa níbẹ̀. Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáréjì gbà Kíbi ìgbékébé tí mo bá wá kò séwu jẹ́ fún wa níbẹ̀. the song we were singing the other time. Orin tá à ń kọ lẹ́ẹ̀kan. Let the earth, let the sea, Jẹ́ kí ayé, let the sky, omi, òfurufú, let the height and the deep. àwọn òkè àti àwọn àjìnígòdò. If you are in the height, you Tó o are bá wà in the lórí deep, òkè, you o wà are nínú on earth, àjìnígòdò, o you wà are lórí even ilẹ̀ flying ayé. on the sky, you Bóyá are in ojú the òfurufú sea. ló ti ń fò, But ojú the omi. harvest will come out wherever you are. Béèrè yaturu, ìkórè yaturu. You Bá are ọ in the níbẹ̀. wilderness, you are in the Ò desert. bá wà nínú agijù, nínú aṣálẹ̀. Bàbá ńlá fúnra ara ẹ̀. Our great father, Bàbá ńlá fúnra ara the ẹ̀. great father himself, Tó ń rọ̀jò sí ilẹ̀kílẹ̀. that bring rain to every Nínú Psalm land 104. Ó ní ní Psalm níbi 104. tẹ́nikẹ́ni ò rókó. where no man found, Ẹnikẹ́ni ò sí níbẹ̀. where no man Á dwell. rọ̀jò síbẹ̀. He Á there will be múrúgbìn rain jáde. and will bring forth fruit there. Nínú igbó kìjikìji In the thick tó ń forest pòǹgbẹ ewúrẹ́ ìgbẹ́. that satisfy the Nítorí thirsty ènìyàn of the wild animal. gbé sókè. Just because of Olúwa man. yóò tẹ́ mi lọ́rùn wá wárí iṣẹ́ iṣẹ́ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yóò mú mi ṣàṣeyọrí. Sọ pé òun náà Ẹni yóò mọ̀ rí, yóò dé bá mi. gbogbo èèyàn yóò bá mi yọ̀. Bountiful harvest will come out. Ìkórè yanturu yóò dé bá ọ. There is the throne of mercy. Mo nítorí pé ìtẹ́ àánú wà There is níbẹ̀. the throne of grace. Ìtẹ́ oore ọ̀fẹ́ ń bẹ níbẹ̀ And the pẹ̀lú. blood is on the altar. Ẹ̀jẹ̀ náà sì ń bẹ lórí pẹpẹ. In fact, when I was discussing the throne of mercy, Nígbà tí mò ń ṣàlàyé So, following ìtẹ́ me. àánú yìí, tẹ́ bá tẹ̀lé mi o. I took us down to the inner sanctuary in heaven. Mo mú wa lọ sí ibi Pẹpẹ pẹpẹ Lọ́run. tinú lọ́hùn-ún.
àwòrán eléyìí tí Mósè The picture Tó of kọ́ nínú which àgọ́. was shown for Moses, which he built tí Sólómọ́nì in the kọ́ tabernacle, létí and Solomon built house with it, níbi mímọ́ jùlọ the holiest of holy, níbi tí a gbé pẹpẹ tùràrí. where the altar of incense Kí ni mo pè é? were. Mbàdá yìí ṣèdánwò báyìí torí a gbọ́dọ̀ máa dá ọmọléwò ṣèdánwò lẹ́ẹ̀kankan. I should have put you into examination, but because of our time, máa pàpà tàyín ṣèdánwò. I will do it. What does incense mean today? Má dá mi lóhùn bí o, má dá mi lóhùn bí o. Kí ni tùràrí túmọ̀ sí The lónìí? meaning of incense today. Mo ti sọ níjẹ̀jọ́. I said it last Mi ò week. pè é. Mo máa ń wá sẹ́kọ̀ọ́ déédéé. Ọ̀dà jẹ́ ń pè Bọ́lá. Ọ̀dà ò try ó gbà. Kí ni a She ní said tùràrí the túmọ̀ prayer sí of lónìí the o? saint. So tẹ bá dédé ṣọ́ọ̀ṣì kan tán bá ní kó mú tùràrí wá. If you get to any church and you are asked to bring Ṣé pásítọ̀ incense, yẹn ṣé ó ṣeun tó bá Bíbélì mu? is that man of God doing according Tán bá to náà the fẹ́ Bible? sílé yín kan bá yín wọlé sí mímọ́ tán bẹ̀rẹ̀ sí í jó tùràrí báyìí. You are doing a housing ceremony and Ṣé iṣẹ́ Olúwa ni wọ́n ṣe lọ́wọ́ incense is yẹn? being burned there. Are they Wọ́n doing the ló work máa of God there? gbàdúrà. You are the one Àdúrà that rẹ will ló máa pray. gòkè lọ Your gẹ́gẹ́ bí prayer will now ascend to heaven. Ìgbà tó bá wá dé pẹpẹ tùràrí When lọ́rùn. it got to the altar of incense in heaven, Ọlọ́run ti gbé áńgẹ́lì kan síbẹ̀ tó bá lọ there is sínú an ìwé ìfẹ́ orí angel kẹjọ. there, according to Ọlọ́run Revelation ti chapter gbé 8. áńgẹ́lì kan síbẹ̀ An tó máa angel wá is ran there àdúrà rẹ yẹn that will lọ́wọ́. help that your prayer. Róòmù orí kẹjọ sọ. Àwa According to kò bí a Romans ṣe chapter gbà. 8, we don't know how to pray. Kódà a ò mọ bí a ṣe máa tọgún. We don't even know how to make things right. Bẹ́ẹ̀ bá ṣe tó bá láṣìbolo. We just a ti do wà it lókè anyhow. láti wá tọ́ àdúrà yẹn gún. The angel is there to make the wrong Wọ́n right. wá fi kún wọ́n á fún ní agbára. They will empower the prayer. Ìjọba pray gan. Ìwọ gbàdúrà ọmọ àdúrà ṣáàdúrà yìí lóòdù kìtàn bá ràn lọ́wọ́. Can your prayer reach where it's supposed to? If not, with the Holy Spirit, you better trust in Holy Spirit, a digression. If you cannot pray at all, do like mine, Bàbá mo ti like I dé do at gẹ́gẹ́ times. bí ìṣe mi. I will just say, God, Mo wá Lord, report I've with come to report Ó dẹ̀ mọ̀ pé mo gbọ́dọ̀ accordingly, gbàdúrà. and you know I must pray. Ṣùgbọ́n àdúrà ò ṣe é gbà. Ẹ jọ̀ọ́ But kí ni I'm mo ṣe pò ṣe ń weak. sọ̀rọ̀ What am I yẹn? praying as Mo I'm ti bẹ̀rẹ̀ talking? sí gbàdúrà. Started praying. Àdúrà ṣòro ó gbà ó bàbá. The prayer is Bẹ́ẹ̀ very mo ti report difficult. now. Mo But ti I've wá reported. report. Kọ́kọ́ ràn mí lọ́wọ́ kó kankan jẹ́ kí mi yọ̀ sí Ọlọ́run náà. Help me, O Jẹ́ kí n yọ̀ Lord. sí Ọlọ́run. Ó máa dá Help jù bẹ́ẹ̀ lọ. me to pray. Ó máa rán ẹni tó You do ẹni tó rẹ̀ help lọ́wọ́. the weak Ó máa rán ẹni tí ò ní agbára the strong lọ. as Ó ní pé well. mi ò kàn lágbára rárá láti mọ ohun tí mo máa wí But báyìí. I'm very weak, don't Ṣé even mi know ò tí what to bẹ̀rẹ̀? say. Ó dẹ̀ sọ pé àdúrà ò ṣe é gbà ṣé mi ò tí Yet gbà I á say I lọ. can pray, and Wọ́n á I've started tó already. bá kàn wá sọ pé àdúrà yóò ṣe é gbà kó wá sùn lọ. And for you to say, Débẹ̀ I'm very sọ weak in kínní kan prayer. ó lè ṣe pèlè And for Ọlọ́run you to lórí. sleep. Àbó máa ti Just pèlè get lórí. there. Bó o débẹ̀ You kan must bó say bẹ̀ sí something. kùn ẹ́. Mo tẹ̀ tí ń gbà tẹpẹ́. And even when you get there, you started grumbling, and you do answer some people. You don't answer me. I've been praying for long. It's as if you're silent on my case. I know you didn't hate me. I know I'm full of sin. But say, Jesus died for my Mo ní kí sin. ló ń ṣe lọ́wọ́ yẹn. You are O praying. nọ́ọ̀sì láti mọ́ gbàdúrà. You have no cause Sórí gbogbo eléyìí not tó to bá pray. sì wí yẹn. Any Áńgẹ́lì mistake kan wà lókè there, láti ṣe there is kéde an o. angel there to right the wrong. Wọ́n á ṣàyà wọn á rọra mú èlé. Torí Ọlọ́run mọ inú ọkàn rẹ̀. Ó God ní ta ló knows mọ your tí ń heart. gbé inú ènìyàn. Who knows what is in Bí the kò heart of sí ẹ̀mí man? ènìyàn tí ń If gbé. not the spirit of man that dwell in him. Bẹ́ẹ̀ kò sí ẹnìkan lára yín tó mọ nǹkan tó tẹ́ Ọlọ́run lọ́rùn. No one of Bí kò sí us ẹ̀mí know Ọlọ́run. what satisfies God except His Spirit. Òun la ṣe ní kẹjọ. That is why we do Bàtà bá wá tell you to jọ́sìn. worship God. When you worship Him, Lọ́pọ̀ ìgbà tó bá jọ́sìn tó bá jáde. in most cases, when you are true, Àti ìpáyà ọkàn Ọlọ́run fún yín nípa the mind of God will be revealed unto Ọlọ́run us á through jẹ́ the kẹ́ Holy ẹ mọ nǹkan Spirit. tọ́lọ́run nílé tó. God will make us to know what God has in Inú mind for us. ìjọsìn lákànlẹ̀ mọ́ ọ láyà. That one will just cleave to your heart during Tó bá dẹ̀ ti worship. jọ́sìn yẹn. And when you Wọ́n ṣe worship, pé tó bá ti jọ́sìn ní àrà àṣà. know that there will be Ó thunder. tẹ̀lé kó ń bẹ̀ kó má rí nǹkan You kan. may even leave the Wọ́n á máa lọ prayer lójú
place and something will just happen. èdè kan ló máa lò sí ọ. Somebody will just use a language. àdúrà rẹ̀ tẹ́ gbà. It means your prayer is answered. so tó bá ti dókè. Once your prayer ascended to heaven, a wà á fan iná lórí pẹpẹ. then the fire will be kindled on the a wà á altar, bá sórí ilẹ̀ ayé. and the fire will mo ń come pariwo down. ẹ̀ mo ní ayé tiẹ̀ ní ìdílé ayé tiẹ̀ ní ọlọ́run á wá faná sórí wàhálà wà nù ayé. I mean, God will kindle fire upon the problem of your kí ló life. èdè bíbélì àbí èdè òde òní àjùbọ̀ǹbù. It means an atomic bomb will be sent to you. There will be happening. ara á sán. There will be thunder. ogun aṣẹ. Then the battle will be over. shout hallelujah. Okay, hallelujah. mo lọ lórí àlùfáà nìkan I said it's only an high priest ló máa ń lọ síbi pẹpẹ túràrí. that you enter into the ó dẹ̀ altar of gbọ́dọ̀ lọ incense pẹ̀lú ẹ̀jẹ̀. and must be there with blood. ẹ̀jẹ̀ tí kì í ṣe ti ara The rẹ̀. blood that is not his. mo lọ lórí àlùfáà ti wá. Our own high priest ó ní nígbà tí olórí àlùfáà ti wá dé Kristi said, dé. when Kristi Christ dé. came, Padà sí Róòmù. our own high mo priest, ní kẹ́ lọ ó yẹ kí mi tún béèrè gan pé èèyàn mélòó ló kà máa béèrè. as ibẹ̀ ló a fẹ́ high kà priest of good pé things láti ẹsẹ̀ to kọkànlá. come. bí olórí àlùfáà àwọn ohun rere tí ń bọ̀. tí mo fẹ́ máa lò gan. High priest of gẹ́gẹ́ good bí kí ni wọ́n things pe to Jésù come. o. Olórí tí àlùfáà. Kristi dé. When Christ came, gẹ́gẹ́ bí o torí olórí àlùfáà mo máa ṣẹ̀kọ́ débẹ̀ o olórí àlùfáà àtijọ́ sí ó máa ń lọ pẹ̀lú ẹ̀jẹ̀ tí kì í ṣe tìka lára rẹ̀. do went ó to ní gbogbo the nǹkan wọ̀nyẹn holiest of ẹsẹ̀. holy with Ó ní the blood à ń which is ṣe not gbogbo his. nǹkan wọ̀nyí All these things are torí being a ò tí ì done ṣílẹ̀kùn ibi mímọ́ because the door sílẹ̀ of the holy nígbà place tí is àgọ́ yet to be ẹ̀kẹ́ opened. bá As dúró. long as the first tabernacle gbogbo ẹbọ remains, tá à ń rú ó wà nínú jíjẹ all the mímu àti sacrifice onírúurú being made is èwẹ̀ in eating, lọ́wọ́ drinking, lọ́dọ̀ rà and lọ́wọ́ divers kékeré kan baths. àfi wọ́n lélẹ̀ títí di They ìgbà. were being laid down to the time of. ṣùgbọ́n nígbà tí Kristi dé gẹ́gẹ́ bí kíni o. olórí When àlùfáà Christ àwọn ohun came, rere tí ń bọ̀. Kristi dé gẹ́gẹ́ Christ bí came kíni o. as the high priest kíni of Kristi good nínú ẹsẹ̀ things. tí a kà yẹn. olórí àlùfáà. ee o olórí àlùfáà. mo ní ní Kristi olórí kíni ó jẹ́ o And high tó priest lẹ́tọ̀ọ́ láti wọ ibi that have the mímọ́. right to enter into the tí holy Kristi place. dé gẹ́gẹ́ bí olórí àlùfáà àwọn ohun rere. Jesus Máa kà á came lọ. as nípasẹ̀ àgọ́ tí ó High priest tóbi of tí good ó sì things. péjú ti ìṣáájú. àgọ́ eléyìí tí Jésù gbé dé yìí. the tabernacle brought by tóbi Jesus ju ti is greater Mósè. than that of Moses. Bíbélì èyí tí a kò fi ọwọ́ pa. a ò fi ọwọ́ pa. Not made èyí with nìní hand. tí kì í ṣe ti ẹ̀dá bẹ́ẹ̀ yìí. ni 12. bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màlúù. Fẹ́ máa lò. Kí ìgbà tí Kristi wá dé báyìí When Christ tó now máa came, ṣètò that we tó máa ṣètò pé organize kí ọjọ́ òní kó dáa that fún ọ today be tó well máa ṣètò done, ìrànlọ́wọ́ that we tó máa organize ṣètò pé for our ibikíbi tó bá wà head, lórí ilẹ̀ ayé pé kó máa dáa that fún ọ wherever we are, tó it máa must be parí well with us. It will finish or kò settle wá lọ everything. lónìí pẹ̀lú ẹ̀jẹ̀ He ewúrẹ́ is not going today with the blood of goats. kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí tọmọ màlúù ẹ̀jẹ̀ rẹ̀ ló kì í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ ewúrẹ́ Not with the blood of goats kì í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ màlúù or that of bull. máa kà kán máa gbọ́ kí n má kà ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ òun tìkára rẹ̀. ẹ̀jẹ̀ kí ni wọ́n pè é òun tìkára rẹ̀. ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan bó ló ṣoṣo. wọ̀ lọ bó ló wọ̀ lọ He entered the ibi holy mímọ́ place, tọ̀run holy place ibi mímọ́ of tọ̀run heaven, of heaven. ẹ̀ẹ̀kan ló wọ̀ He entered the place once. lẹ́yìn tí ó ti rí ìdáǹdè àìnípẹ̀kun gbà fún wa. ẹ máa farabalẹ̀ gbẹ́kọ̀ ọ̀hún ẹ rí i pé mo rọra ń sọ kó lè yé wa No, I'm saying it ó wọ little ibi by mímọ́ little. tọ̀run He entered into the holy place in ìgbà wo heaven. ló wọ̀ lọ When? lẹ́yìn ìgbà tó ti ṣe ké After he ó had ti done rí kíni gbà something. fún wa ìdáǹdè ìdáǹdè àìnípẹ̀kun. ó Eternal ló ti lọ gbà redemption. dáǹdè He yẹn has ọ̀hún received àpáàdì eternal redemption for us. That is, he took that ti from lọ. hell. ó lọ sórí igi orí igi àgbélébù He has been to the cross
níbi tí a ti fún àwọn ogun ọ̀run àpáàdì ní wákàtí mẹ́ta where péré the lórí host ọ̀rọ̀ of ènìyàn. hell were given 3 hours on the issue of men. Yẹn kò fi ṣẹ̀kọ́ àkọ́kọ́. That was the first sign. Ìdájọ́. Judgment. Ìdájọ́. Judgment. Ó lọ dájọ́ ayé. He judged the world there. Ó wá lọ sọ́dọ̀ ọmọ aládé ayé lọ́wọ́ He àpáàdì. now descended down to the Láti prince of yọwọ́ this ọmọ world aládé in ayé nínú ọ̀rọ̀ hell rẹ̀. to remove the Ó lé hand of the jáde. prince of hell Ó in lé our jáde. case. Cast it Ó out. tú wa sílẹ̀. And he set Ó us lọ di free. ìgbèkùn ní. He take captivity captive. Ibi tán dé mi mọ́, Olúwa tú mi sílẹ̀. Sátánì pé mo lọ. Sátánì pé mo lọ. Torí ibi tó dé mi mọ́. Olúwa tú mi sílẹ̀. Ẹ sọ fún Sátánì pé mo lọ. Àwọn tí a dè sí Those Párádísè ní that were ìsàlẹ̀ chained in paradise tí ò below, ráyè lọ sọ́ọ̀bù unable to ascend to tí heaven. ẹnikẹ́ni ò rójú Ọlọ́run rí. No one could see the face of God among Jẹ́ them. kí n ṣe pẹpẹ ẹ̀kọ́ àárọ̀ yìí. Let me lay the foundation. Èdè tọ́mọ mi lò mi gbé jáde. The language, Bébì mi kí lórúkọ you. tiẹ̀ mo ti gbàgbé. Oya ẹ mọ tiẹ̀ gangan orúkọ tiẹ̀. Ọpẹ́ Yẹmí Ọ̀kàrẹ̀. Méjì ẹ̀rí iye rẹ̀. Mary níjẹ̀jọ́. Mary bóyá ẹ̀sìn bì. Mary lónìí. Mo mẹ́wàá. Lẹ́yìn ìgbà tó gba ìdáǹdè àìnípẹ̀kun fún mi. after taking eternal redemption for us, Àwọn tí a so márùn àpáàdì those who were tá a so mọ́ chained Párádísè down in tí ò paradise ráyè below, lọ sí that were ọ̀run unable tí wọn ò to ráyè ascend rí to Ọlọ́run. heaven, unable to see Tọ́mọ the face ẹ̀yẹ of kan ò God, rójú Ọlọ́run rí. that no man had Láti ever inú seen ọgbà God, Édẹ́nì. right from the Garden of Eden. Jésù lọ síbẹ̀. Jesus descended down Ẹni tó ní there. ẹ̀ ní rójú rere Ọlọ́run. Ó Anyone gbèdè. that said you will not see the favor Mo ló of ṣe. God, he had the Mo ló word. ṣe. Ìbá ti ń sọ̀rọ̀ redemption ó ti yé yín. Talking of redemption, you understand. Eternal redemption ó tú wàhálẹ̀. Set us Kalẹ̀ ni mo free. fẹ́ lónìí. Ó tú wàhálẹ̀. Setting us free. Pé yọwọ́ ẹ lọ́rọ̀ ọmọdé yìí. Remove your hand in the case of Yọwọ́ ẹ this lọ́rọ̀ man. ọmọdé. Remove your hand in their case. Yọwọ́ ẹ lọ́rọ̀ ọmọdé Remove yìí. your hand in their cases. Pẹ́rẹ́ tó bá débẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà tó yọwọ́ èṣù. After removing the hand of Satan, Àjíǹde yí èèyàn tá padà. resurrection turned back the back of the enemy. Those of you that do say they see Satan, I don't usually see Satan. Èmi ẹ̀ ò rí pàdé kì í bá We mi have no sọ̀rọ̀. meeting. Èṣù ẹ̀ bá mi sọ̀rọ̀. Satan don't whisper Àwọn to me. àgùntàn mi gbọ́. My sheep hear my voice. Àwọn àgùntàn tèmi kí ni My wọ́n own ń gbọ́. sheep, they do hear Wọ́n my sì ń ṣe voice kíni. and they follow Ohùn me. Jésù nìkan ni mò ń gbọ́. I do hear the voice of Jesus alone. Ariwo ọjà ò kàn mí. All the market noise Ariwo ọjà is ní none èṣù. of my own business. Satan Ariwo is ọjà ní aláwọ̀ a ẹ̀mí market èṣù. noise. Àti tènìyàn. Wọ́n lè pariwo. They can make Wọ́n lè noise. pariwo. They can make Kò wọ noise. etí tèmi. I don't listen to such. Tó ìgbà tí Jésù lọ síbẹ̀, When Jesus descended there, ó yí ẹ̀yìn rẹ̀ padà. he turned their back. Àtìgbà náà kò kúkú Since ṣèmi then, ló ń bá sọ̀rọ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀ ò ní gbọ́. The person he is talking Don't just say to, mọ́lẹ̀. the person he is addressing, Ó ń do not ké. listen. Gbà mí láyè. He said, allow me. Gbà mí láyè. Allow me. Ṣé bó mọ Bíbélì díẹ̀? You know Bible a bit. Sọ́dọ̀ Ọlọ́run. He went to the presence of God, Gbà mí láyè. Lè seeking for permission in the house of Job. And God said, Bolo tẹ́ ń bọ̀. where are you Káàkiri, coming from? káàkiri. Said, wandering about. Ṣé orílẹ̀ ìjọ? Did you visit Job? Mo rí i. Ibi wọ́n ló sọ gbà yíká. I saw him. Ò gbà mí láyè. Ò gbà mí láyè. Ò jẹ́ ká débẹ̀. I saw him. You never allowed me to get to his house. A lè gbà láyè nígbà náà. Satan could be allowed then. A ti rí dáǹdè gbà. Now, we Ọlọ́run ní receive tí ẹ̀ mọ̀. Kò ní redemption. táìmù fẹ́ṣù lónìí. God has no time for Satan anymore on Mo our ní kò page. ṣe. O. He has no Ó time ń for lọ Satan. o. Though he's Tó bá going ti lọ báyìí. here Ó lè anytime. lọ báyìí. Orí bọ́ ìyẹn. You see that Bó ṣe ń boy? tò síjọ.
bó ṣe tún ṣe. You see how he's doing. You see him. Kó wa máa tún máa fẹjọ́ sùn. He may report. Ọlọ́run listen. God will no more listen to Satan on our case. Débẹ̀. Let me get to him. Ọlọ́run ní gbọ́. God will not listen to him. Sọ bẹ́ẹ̀ Ọlọ́run ò gbọ́ tẹ̀sù lórí ọ̀rọ̀ mi mọ́. God will not listen to Satan on my case. Òfin èsì láàyè lórí ọ̀rọ̀ mi. He's not giving Satan chance on my case. Mo ti bọ́. I'm free. Mo ti bọ́. I am free. Jésù tú mi lẹ̀. Jesus set me Ó yọ wá free. èṣù lọ́rọ̀ mi. Jesus removed the hand of Satan on my case. Cast the Àti ilé devil ọmọ out. aládé ayé yìí The jáde. prince of this world has been Tó casted bá wí out. Ọlọ́run ní gbọ́. If he say Ó anything, God will pariwo. not listen. He's making noise. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Máa gbẹ́kọ̀ọ́ o. Listen to me. Kò rọra máa mú. Ó lè lọ kó gbé àwọn ikọ̀ tiẹ̀ wọ̀. He can go Ní there ẹ̀kọ́ tí ẹ̀yin kan ò fẹ́ wá má wá mo ti sọ. just like Tuesday. He can inspire his messenger. Káwọn ẹranko máa rú omi òkun pọ̀. Inspire animals. Mo ní ká máa ṣe. They may steer the sea. Wọ́n máa rú ayé pọ̀. They may Wọ́n máa steer rú the ayé world. They pọ̀. may Ó steer pariwo. everything. Making Bó noise. ṣe ń rú ayé pọ̀ As táruwo he's ń steering the lọ. world. Kò ní You gbàgbé. will not forget. Kò ní kọjá àlà. He can't go beyond the boundary. Omi ò lè kọjá àlà rẹ̀. The water cannot go beyond Omi the òkun ò lè boundary. kọjá àlà The rẹ̀. sea cannot go Tó beyond bá its ti débi boundary. tí dáǹdì ànípẹ̀kú ti ṣẹlẹ̀ fún wa, Once he á padà gets sí where bó ti the wá eternal back redemption to gets to, center. he will return to his Ti base. sọ fún yín. I've told you. Mo pariwo. Let them make Kò noise. ní kọjá àlà. It can't go beyond the boundary. God has set a boundary for them. Ọlọ́run ti pa àlà sí. God has set a boundary. Àlà ti wà níbẹ̀. So a ti tú wàhálẹ̀ We'll sọ be set bẹ́ẹ̀ free. lórí ẹsẹ̀ rẹ̀. Say it on your Jésù ò feet. ti tú mi lẹ̀. Jesus, you've set me Ó ti tú mi free. lẹ̀ lọ́wọ́ You've ìṣù. set me free from the hand of Ilẹ̀ Satan. lọ́wọ́ ogun You ọ̀run set me àpáàdì. free from the host of Ó hell. pariwo Ọlọ́run ò gbọ́. They are making noise, but God Àti will not yọwọ́ listen to ìṣù lọ́rọ̀ mi them. Their hand pátápátá. had been removed from my case. Ìdáǹdè ayérayé ni o. Eternal redemption. Ìdáǹdè ayérayé ni o. Eternal A ti tú redemption. mi lẹ̀ pátápátá. I've been set free. Ní orúkọ Jésù ní àgbàdúrà. So jókòó lẹ́yìn ìgbà tó Bíbélì là ń kà ó. We are reading Tó Bible. gba ìdáǹdè àìnípẹ̀kun. After obtaining eternal redemption for all. Kí ló wí? Ọmọ mi tó ń ka Bíbélì. Óyá óyá óyá. bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màlúù ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ òun tìkára rẹ̀ ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀jẹ̀ Jésù fúnra ara rẹ̀ sọ bẹ́ẹ̀. ẹ̀jẹ̀ Jésù fúnra rẹ̀. Blood of Jesus himself. The blood of ẹ̀jẹ̀ Jesus Jésù fúnra himself. Ó wá wọ ibi mímọ́ lọ lẹ́ẹ̀kan He ṣoṣo. entered into the holy place once. lẹ́yìn ìgbà tí tí ó ti rí ìdáǹdè àìnípẹ̀kun gbà fún wa. Obtaining eternal redemption for all. mo bọ́ sọ bẹ́ẹ̀. I'm free. Mo bọ́ lọ́wọ́ ìṣù. I'm free from Mo bọ́ Satan. lọ́wọ́ ẹ̀ṣẹ̀. I'm free from Mo sin. bọ́ lọ́wọ́ àrùn àpá. I'm free from Mo bọ́ hell. lọ́wọ́ ikú. I'm free from death. Mo bọ́ lọ́wọ́ ikú. Free from Mo bọ́ death. lọ́wọ́ ẹ̀gún. Free from curses. Mo bọ́ lọ́wọ́ balógun Free márààrún. from those 5 captains. Balógun márùn tó jókòó lérí ènìyàn. Those 5 captains Mo sitting bọ́ upon lọ́wọ́ men. agbára ẹ̀ṣẹ̀. I'm free from power of Mo sin. bọ́ lọ́wọ́ ẹ̀gún. I'm free from Mo bọ́ curses. lọ́wọ́ agbára òkú. I'm free from power of Mo bọ́ darkness. lọ́wọ́ ìṣù. I'm free from Mo Satan. bọ́ lọ́wọ́ ikú. I'm free from Mo death. bọ́ lọ́wọ́ àrùn I'm àpáàdì. free from Mi ò hell. ní lọ́rùn àpáàdì mọ́ I láéláé. will not go Mo to bọ́. hell anymore. Jésù gba ìdáǹdè fún mi. Jesus took redemption I'm free. for us. Mo dominira. Jesus set me free. Free. I will never be bound. Jesus set me free. I cannot be bound. Jesus set me free. I will not be bound. I will not be Tó bá bound. lẹ́sẹ̀ tó ń fẹjú mọ́ ọ If there is any tó máa ń sin tọ̀ ọ́ pé máa threatening bọ̀ ó you, dùn ó that dùn is deceiving sọ you, fún Jésù tú tell mi it. kalẹ̀ ẹ̀ṣẹ̀ ò ní tell rán that mi sin níṣẹ́ that mọ́. Jesus set Ara ò ní me rán free. mi níṣẹ́ mọ́ díjú ẹ̀wú Flesh will no bẹ́ẹ̀. more A ti tú set mi me an kalẹ̀. island. I have been set free. Mi ò iṣẹ́ onírọ̀. Mi ò iṣẹ́ alágbèrè mọ́. I'm not a Mi ò iṣẹ́ fornicator. olè mọ́. I'm not a thief. Mo bọ́. I'm free. Mo bọ́. I'm free. Mo bọ́ lọ́wọ́ ìfẹ́ kó I'm fi ara. free from Mo love. bọ́. Mo bọ́. I'm free. Mo bọ́. I'm free. O lè jọba lé mi lórí You mọ́. can rule over my life.
In Jesus' name we pray. Ohun tó ń dorí wọn kọdò nínú ilé wa. Things that are bowing them down in my family. Mo bọ́ mi ò ń ṣara ayé mọ́ Jesus nínú has ilé set me wa. free from that. Tó I'm mú wọn not dorí kodò. all those Nínú things ẹbí that are bàbá bowing àti ìyá them mi in my nínú father's ilé wa. family, Mo in my bọ́, family. mo bọ́, I'm free mo from bọ́, it. I'm mo free. bọ́, I've been mo set bọ́, free. I'm mo free. bọ́, mo bọ́ I in the am name of free. Jesus. Ní orúkọ Jésù. Jesus' name we pray. So lẹ́yìn ìgbà tí a bọ́, ó tú wa After lẹ̀. being free, being set free, Ó wá lọ ibi mímọ́. he now went to the holy place. Bolo lọ mọ̀mọ́. Bolo lọ mọ̀mọ́. Ibi mímọ́. Ká ẹsẹ̀ kejìlá lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màálù ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ohun tìkára rẹ̀ ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn tí ó ti rí ìdáǹdè àìnípẹ̀kun gbà fún wa. Ó rí kíni gbà fún wa o. Ìdáǹdè àìnípẹ̀kun. After receiving Kí the ni mo lórí gbà fún wa eternal o. redemption for us. So ìgbà tó wá débi mímọ́ yẹn. When he got to the holy place, Ìyẹn ni mò ń tò níjẹ̀jọ́. that was what I was Ó- saying last week. Ó fi ẹ̀jẹ̀ yẹn sórí ìtẹ́ àánú. He put the blood on the seat of mercy. Gbogbo tó ń bí Ọlọ́run nínú. All that is making God to be furious Gbogbo at tó all, bí Ọlọ́run nínú Sísẹ́lì ló wà that lábẹ́ is àkókò making ẹ̀rí. God to be angry against Gbogbo tó ń bí Israel, Ọlọ́run is nínú. inside under that seat Nígbà of tí mercy. Ọlọ́run bá ti lajú lórí ìtẹ́. Anytime God opened his eyes Tó bá on ti the wù throne, ẹ̀ẹ̀kan làlùfáà Mósè ń ṣe ẹ̀ẹ̀kan. the priest of Moses do go there once in a year, Ẹ̀jẹ̀ yẹn á dẹ̀ ti gbẹ kó tó dà mọ́dún. and the blood might have dried before Ṣùgbọ́n ilé the wà following year. But níbẹ̀ this one títí is there láéláé. fresh, Títí there láéláé. forever, is fresh, Títí is there láéláé. forever. Lẹ́ẹ̀jẹ̀ yẹn dúró síbẹ̀. The blood of Christ remained there. Tó bá ti rí ẹnikẹ́ni níbi ẹ̀jẹ̀ yẹn tó tò Anyone sẹ́yìn Jésù. seen with that blood that is lined up Tó tò sẹ́yìn Jésù. with Jesus, Édà tó yẹ kó tọ̀run wá. Bẹ́ẹ̀ni mi ò the mi ò sword fẹ́ lọ́dọ̀ iṣu o. that should descended Ada. from heaven, Tó yẹ kó tọ̀run wá. the sword that Kó should yẹ kó descended pa from ẹni heaven, yẹn. that should kill that person, Á fa ẹ̀dà yẹn yọ. will be withdrawn. Nígbà tí Ísírẹ́lì tọ́lọ̀ ń sọ fún Ísírẹ́lì. When God told the Israelites, Ó ní wọ́n lọ. Ó ní mo fi àwọn kan fún ikú. He said, Mo fi as àwọn they kan are fún going, ìdà. Mo ń bínú some lọ́wọ́. for sword, Mo fi for àwọn some kan for fún death, ìyàn. some for famine, Mo fi àwọn kan fún ìgbèkùn. some for captivity. Ó ń bínú lọ́wọ́. God was angry then Gbàtẹ́lì ìjà ń sọ pé when Elijah was saying, mi ò sọ ju àwọn bàbá mi lọ. I'm not better than my forefathers. Jẹ́ kí n máa lọlé. Let me go. Ọlọ́run ní mo ṣì ń bínú lọ́wọ́. God said, I'm still angry. Lọ fòróró yan Jéhù. Go and anoint Jehu. Lọ fòróró yan Èlíṣà. Anoint Elisha. Lọ fòróró yan Ásáélì. And go and anoint Ẹni tó bá Asahel. bọ́ lọ́wọ́ ọ̀dà Jéhù. Anyone that is free Èlíṣà pa. from the sword of Ẹni tí Jehu Elisha will be pa. slaughtered by Elisha. Ásáélì apá. Anyone that escaped from Ẹ̀dá wà Elisha, lọ́wọ́ then mi, Asahel jà will lọ́wọ́. kill him. I'm still fighting. Bínú Ọlọ́run parí. The wrath of God is over. Àánú. Ipò ìdájọ́. Àánú borí ìdà. Ó borí ìdà. The mercy of God Lord, overthrown the judgment. Àánú Borí dípò. ìdájọ́. Mercy overcome Jésù gba judgment. bùkún wá fún ènìyàn. Jésù ti sọ. Ẹ̀dà tó yẹ kó bà ọ́ láti bí o sọ pé ìṣòwò. The sword you are entitled Ọlọ́run nìkan ló to. lè I'm yọ̀dà not talking sí ọ. of Satan. It's only God that can draw Èṣù sword jẹ́ against you. òjíṣẹ́ láti mú ìdà yẹn ṣẹ. Satan is only a messenger to fulfill the Òun descendant ló of gbé that kú lọ́wọ́ sword. báyìí. Ebèrè He's òrùka holding ló sọ there, bẹ́ẹ̀. according to Hebrews chapter 2. Jésù gba agbára lọ́wọ́ ẹni tó gbé Jesus took power from Orúkọ rẹ̀ him that ní- is holding there, and the name is Satan. kó lè tẹ bá gbogbo ẹ̀ tí ẹ fẹ́ kú tẹ̀ yálé All those tẹ̀ who don't want to túbọ̀ die, kí ẹ lè that are bọ́. offering sacrifice for you to be free. Tọ́lọ́run bá ti fẹ́dà náà dà sí ọ. As long Ẹ̀dà kan ò lè bọ́ as lórí God rẹ̀. is not drawing sword against you, no Tọ́ sword bá can ti rí descend ọ on níbi you. ẹ̀jẹ̀. Once you are with the blood of Ẹ̀dà Christ, tó yẹ kó bà ọ́. the intended Ìdájọ́ sword òní. directed Ìdájọ́ ọ̀la against you, the tó judgment yẹ of kó today bà and ọ́. tomorrow, Ẹ̀dà ò that ní you are kọjá entitled sórí to. ayé rẹ The mọ́. sword will no more descend on you anymore.
sọ pé Jésù mo ti dì mọ́ ẹ̀jẹ̀ rẹ o sọ bẹ́ẹ̀. Saying, Jesus, Mo ti I dé cleave your sọ́dọ̀ rẹ o. blood. I've come to you. Mo ti dé sọ́dọ̀ rẹ o. I've come to your Mi ò presence. lè gbára mi o. I can't deliver Mi ò lè myself. ran ara mi I lọ́wọ́ can't help o. myself. Mi ò lè ran ara mi lọ́wọ́ o. I cannot help myself. Jésù Olúwa wa. Jesus' name Lórí we ẹsẹ̀ rẹ pray. báyìí. On A our máa gbé ọ feet. dìde. Oya dìde. On Ọba our wàhálà feet. rẹ̀ ara rẹ̀ ò bá yá láti dìde ara rẹ̀ á yá. If you are weak, once you stand up, you are healed. Mo ń gbìyànjú àti tó. Ó ń I'm dàrú. trying to organize it, but seems impossible. Mo ń tó. Ojú ẹ̀ ló máa di wá sọ wípé. You will close your eyes and you open your Ẹ̀jẹ̀ mouth. Jésù tó fún That mi. the blood of Christ is Sọ bẹ́ẹ̀ sufficient for me. lẹ́ẹ̀mẹ́ta. The blood of Jesus is sufficient. Eo. The blood of Jesus is Ew. sufficient. The blood of Mo Jesus ti is débi sufficient. ìbùwọ̀n I've ẹ̀jẹ̀. come to the Mo sprinkle ti of débi blood. ìbùwọ̀n ẹ̀jẹ̀. I've come to the Mo sprinkle ti of débi blood. ìbùwọ̀n I've ẹ̀jẹ̀. come to the sprinkle of blood. Débi àkọ́bí ìlú àkọ́bí. The city of the firstborn. Ẹ̀dá Ọlọ́run ò lè bà mí mọ́ sọ The bẹ́ẹ̀. sword of God cannot Ẹ̀dá descend on Ọlọ́run ò me. lè bà mí mọ́. The sword of God cannot Ẹ̀dá descend Ọlọ́run on ò me. lè bà mí The mọ́. sword of God cannot Ẹ̀dá descend on Ọlọ́run ò me. lè bà mí The mọ́. sword of God cannot descend Ẹni on bá me. yọ̀dà sí mi yóò jẹ̀bi lórí ọ̀rọ̀ Anyone mi. that draws sword against Ẹni me bá will be yọ̀dà sí mi guilty on yóò my jẹ̀bi lórí case. ọ̀rọ̀ mi. He that draws sword Ẹ̀dá against me Ọlọ́run ò will be lè guilty on my bà mí mọ́. case. The sword of God is not for me. In Jesus' name we pray. Jókòó. Sit down. Bíi tí àánú ni. Stay on the seat of Kódà mo lo mercy. èdè kan. I Àwọn tó bá ń use bẹ́kọ̀ lọ tó language. bá ń fọkàn bẹ́kọ̀ lọ ló máa gbọ́. Those who are following me, Nígbà tí mo ní kẹ́ka Hébérù when I said we should read orí ìkẹrin Hebrew chapter ẹsẹ̀ 4, kẹrìndínlógún mo verse lo èdè 16, yẹn. Ẹ̀ka I use that language. mo fẹ́ mọ̀ bóyá Hebrew ẹ̀kọ́ 4:16. ní ọjọ́ ìdánwò. Let us then fearlessly and confidently Yes. and boldly draw near to the throne of grace, the throne of God's unmerited favor to us sinners, that we may receive mercy for our failures and find grace to help us in good time. Mo wá lo èdè kan torí nǹkan méjì ló wà níbi ìtẹ́ orí ọ̀fẹ́. There are two things in the seat of mercy. Àánú wà ń bẹ̀. There is mercy Ìrànlọ́wọ́ wà ń there. bẹ̀. There is help there. Orí ọ̀fẹ́ wà ń bẹ̀. A grace Mẹ́ta tiẹ̀ ni. is there. Orí ọ̀fẹ́ wà ń bẹ̀. Grace, Àánú wà ń bẹ̀. mercy, Ìrànlọ́wọ́ wà ń bẹ̀. and help. Mo wá lo èdè kan I use nípa a ìtẹ́ help. orí ọ̀fẹ́. through the throne of grace. Nígbà tí mo fi wé When I compare Ìtẹ́ it àánú with the throne májẹ̀mú of láéláé. mercy of Old Testament. èdè wo ni mo lò ta ló rántí. Wàhálà tí a ti In wo Old Testament, ọ̀pá we ọ̀rúndì behold the- lórí ṣùgbọ́n lónìí a ti the kọ̀ table sí ọ ní and ìyà. the rod of Aaron, but today those things Ọlọ́run are written àjíǹde in our yẹn ń gbé heart. inú wa. That God of resurrection is dwelling in our heart. Bó ni mo ló ń gbé lónìí. Is dwelling in our Ew. heart. Ẹ bá rántí mo sọ pé nítorí náà ẹ tàn ná. I said, therefore, Ẹrù you will shine. I bet You will if I blossom. don't so bad. Or have you forgotten I Mo said lẹ̀ ẹ that? tàn. I said, you will Mo lẹ̀ shine. ẹrù You will blossom. Mo ní àti kọ ọ̀rọ̀ sí wa That the láyà. word is Mo written ní in our ọ̀pá heart. Árónì wà nínú The wa. rod of Aaron is now dwelling in us. So níbi ìtẹ́ orí ọ̀fẹ́. At that throne of grace, A rí orí ọ̀fẹ́ gbà. we will receive grace. Ohun tí ẹ tọ́ sí. What Tí ẹ tọ́ sí. You don't Ìgbàlà ò walk. tọ́ sí àwa kèfèrí. salvation Àwọn is tí not ò our wá rí portion. mi. Those Tẹ́ ẹ tọ́ sí. who didn't search Á for tẹ̀ yín me, lọ́wọ́. find me. Ipò What tẹ́ ẹ rò pé ò lè dé láyé. that position Ẹ you débẹ̀. think you can't get to, you will get Tẹ́ it. agbára láti ṣe. Ẹ That thing you don't have ṣe. power to do, you will do it. Ibi tí àánú. Ibẹ̀ ni. Gbogbo ìyà tó yẹ kó jẹ́ ọ́. All the suffering you are entitled to. Ìgbà kọ́ ò tí àwọn èèyàn. Àwọn tí ò tí yẹ pọ̀. Though some people Bàbá ti ní ìṣòro. Ìyà ẹ̀ṣẹ̀ are mi ni yet to mò ń jẹ. understand Ìyà ẹ̀ṣẹ̀ mi the ni full mò ń jẹ. sermon. Whenever they are in trouble or they are passing through some challenges, they'll be saying, I'm suffering Omi ṣe pẹ̀lẹ́ ẹ lórí. for my sin. It means you are cursing yourself. Jẹ́ kí n lo èdè bíbélì. Let me use biblical language. Èmi ò ní sojọ́ jìnnà. That will help me not to talk much. Wé nǹkan wọ̀nyí ni mò ń kọ. The books of those things have I written Ẹ̀yin unto tí ó you. ti gba Jésù gbọ́. To those who have believed God, Pé kí ẹ má dẹ̀ṣẹ̀. for you not to sin. Ṣùgbọ́n bí But- ẹnikẹ́ni bá dẹ̀ṣẹ̀. If anyone sins, Bí ẹnikẹ́ni bá
If nínú anyone ẹ̀yin tó sin ti gbà mí gbọ́ among bí those who have ẹnikẹ́ni believed me, bá if dẹ́ṣẹ̀ any of you lẹ́yìn ìgbà sin tẹ́ ti rí gbà after mo salvation, kọ̀wé ẹ má ṣe dẹ́ṣẹ̀ mọ́ o I máa ẹ wrote to mọ̀ you, bí sin no ẹnikẹ́ni more. bá But dẹ́ṣẹ̀ peradventure you a ní fell into alágbà sin. kan lọ́dọ̀ We have an Baba. advocate before orúkọ God. rẹ̀ ní Jésù Jésù ọmọ Kristi Ọlọ́run. olódodo. òun ló gbá agbádá ò ló wọ̀ wá ìwọ kọ́ ló gbé Who wọ́ra the rẹ̀ garment of righteousness òun upon ló you. ní kẹ́ máa lọ pé He is the one that set mo us free. gbàgbé ẹ̀ṣẹ̀ yín That I forget your sin. Òun ló dẹ̀ I lọ never jókòó. know your sin anymore. òun ló jókòó And he's the òun ló one gbẹ̀jẹ̀ lọ síbi sitting. tí a mú He òun ló took the tún lọ blood to jókòó the síbẹ̀. throne of mercy. so bó o And bá he's the one sitting dẹ́ṣẹ̀ there. If you ta ló sin, máa lọ bá whom will you go to? ta ló máa dì mọ́ torí Ọlọ́run lè Whom will you cleave tọ́lọ́ bá rí ọ lè unto? fi ọ́ sọ̀kò dànù ta ló máa dì mọ́ Whom will you cleave ló unto? ní tìjú Ọlọ́run He is the ló máa one. dì mọ́ Is our surety before God. ṣé o ti gbọ́ bí ìgbà tí Just like Abigail lọ dì mẹ́sẹ̀ Dáfídì when Abigail hold on to the feet ó of dì mọ́ ẹsẹ̀ David. rẹ̀ He hold on, she hold on to his feet. ìdá ìbá jáde Otherwise, the sword would have gone out. wà lọ dì mẹ́sẹ̀ Jésù You hold on to the feet of wà Christ. dì mẹ́sẹ̀ rẹ̀ You hold on to his feet. gbẹ́ni ìdá ò ní bà ọ́ It is then sword will not descend upon bàbá dẹ̀ you. jókòó síbẹ̀ And God is sitting there. mọ ilé o olóòtú yọ́nú sí ló sọ You said you are mo pleased sì with wà this níbi child. torí tiẹ̀ And I'm here tí for mo his bá ti ń sake. sọ̀rọ̀ Anytime I'm talking, ó sanwó ẹ̀ṣẹ̀ àná he paid for àwọn the eléyìí tí ẹ ti sin ṣe of nínú yesterday. àìmọ̀ What we've done in our eléyìí tẹ̀ ń ignorance. ṣe What we lọ́wọ́lọ́wọ́ are doing ó san now. gbèsè He paid it all. àwọn tó wà nígboro tó mú láwọn ọmọ yahoo yahoo burúkú yẹn báyìí Those who are outside, Ọlọ́run dúró báyìí God is waiting. tó bá ti sáré báyìí The moment they come to máa cry, bọ̀ come unto me. kò dá wọn lẹ́jọ́ He's not judging them. yẹn ń bẹ lórí The blood is on the throne. mo bẹ lórí pẹpẹ ó kàn ń retí wọn kan He's only expecting them to come. mo máa ń lo èdè kan fún yín dáadáa I do use a regular tí ẹ bá language. ṣẹ̀ tá lẹ́ṣẹ̀ gan If you sin, whom do you Èṣù. offend? You offend Ẹ o, Satan. You offend mo ní tá God. lẹ́ṣẹ̀ òfin tá lẹ́rú Whose Lord Ẹ o. you pray? tí téèyàn bá fẹ́ jẹ níyà ṣéèkì ló máa If jẹ ọ́ somebody want to níyà punish you for that sin, who Mo ní will ṣé punish ló máa jẹ ọ́ you? Is it níyà? Satan? ta ló máa jẹ ọ́ níyà Is God Ẹ that o. will punish you for that? Ọlọ́run wá Not ní Satan. And mo that ti God now Jésù say, kalẹ̀ fún ọ. I've set up Jesus so for you. èṣù ó rí mú lórí ọ̀rọ̀ mi wí bẹ́ẹ̀ lórúkọ So Jésù Satan, you ó have rí no ọwọ́ case. kankan mú You lórí have ọ̀rọ̀ nothing ayé on my case. Jésù Olúwa wa Jesus' jẹ́ name kí we n wá pray. sáré báyìí kó lè yá wa so Let me now mo move parí fast ẹ̀ a pé bit. lónìí o wà á máa ríran lọ́wọ́ That gbà today you will receive her. wà á máa ríran lọ́wọ́ gbà You will receive her. wà á ríran lọ́wọ́ gbà You will receive her. jẹ́ kí n wá máa mú lọ báyìí kó lè yá wa kí n bọ́ síbi tí ọmọ mi ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọmọ mi Ọpẹ́ bí tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan We are. àwa rí The young àyè man started. sí ọ̀dọ̀ bàbá We now have access to the torí presence àti of rí God. àyè sí ọ̀dọ̀ Because we have bàbá access to the presence of God. lónìí Today, ẹ̀ẹ́gbìn you will sow ibikíbi tẹ́ ẹ bá dé wherever you are. ẹ kórè yanturu. You will have surplus harvest. orí ilẹ̀kílẹ̀ ni a gbé Ádámù àti Éfà sí. Adam and Eve wọn were ò rí upon the àyè land. rí ojú bàbá. They were unable to see the face of God. ẹlẹ́dẹ̀ lé mọ́ wọn. And the things were so wọ́n wà tall ní for them. abẹ́ They ẹ̀gún. were under curses. wọ́n wà lórí ilẹ̀ tí a They were gẹ́gun upon the lé. land being caused. ṣùgbọ́n lónìí But today, Jésù ti ṣílẹ̀kùn ọ̀run. the door of heaven is opened by Jesus. ìgbà tó ń lọ níbí While he was going here, kó tó lọ ó pe àwọn ọmọ lẹ́yìn jọ. before àwọn his ẹ̀kọ́ departure, ìkẹyìn kan náà àwọn ẹ̀kọ́ he gathered his ìkẹyìn tó ṣe. disciple. One of the last message. farabalẹ̀ sí bíbélì ẹ o. You open your Bible. sí bíbélì ẹ o. emphasis on some points in John chapter 14. Àtẹnumọ́ lórí Verses àwọn 1 èdè kan nínú and ìwé Jòhánù orí kẹrìnlá ara ìṣẹ́ àwọn ẹ̀kọ́ pàtàkì Those are tí important Jésù ṣe sermons fọmọlẹ́yìn. made by Kó tó Jesus lọ. to his disciples before his departure ẹ from má this ṣe jẹ́ kí world. ọkàn yín dàrú.
ilé ayé á máa dàrú o. The world will be hot. Wàhálà á máa wà nígboro. There will be problem in this world. Kìnìún, leopardi, àmọ̀tẹ́kùn, gbogbo wọn á máa dalé ayé rú. Ṣùgbọ́n ẹ̀yin ọmọlẹ́yìn, ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Ẹranko eléyìn irin á máa jẹ. That beast with Á iron máa fi teeth ẹsẹ̀ will tẹ̀ eat mọ́lẹ̀. and trample upon the rest. Náírà yín á máa The bàjẹ́. naira will be Oríṣiríṣi diminishing. àìsàn máa gba ìgboro. Diverse sicknesses. Ọjà lè will má be tà. down. The market may be Àtẹ̀rajà lè difficult. wọ́n. To buy something may be difficult. Bẹ́ẹ̀ni, ọmọ lè jáde iléèwé kó máa gbélé ẹ̀ kó má tètè ríṣẹ́. Somebody may come out of higher institution and yet Gbogbo to wàhálà secure yẹn lè job. wà ní ìgboro. Those problems Ẹ má may jẹ́ kí continue in the ọkàn yín world. kí ó. Even Dàrú. within, let not your heart be troubled. Do not Ọkọ let yín your lè gbomi sórí. Your husband may at times become. Let me borrow it. Orí ọkọ yín lè yí. Your husband may be mad, Ẹ ti yá wèrè orí ẹ̀ kan yí. maybe Orí ẹ̀ yí níwọ̀nba. insane a bit. Orí ẹ̀ yí níwọ̀nba. He's being intoxicated. Ìyàwó dẹ̀ lè gbomi sórí. And why it could be Ó díẹ̀ máa it could be the gbóná. turn of wine. Kí lè wá máa gbóná tó ló Then ti the gbomi sórí. house may be tall. Orí ọkọ náà ti yí. Because Omi yí ilé pọ̀. both Omi of yí them- ilé pọ̀. Má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Ó lè bímọ jọ ju You may bó have ṣe lérò. children more than you think. Ìbùkún Ọlọ́run ló dé sí gbà rẹ̀. It is the blessing of God in your house. Torí ìgbà mẹ́wàá máa dọ́gbọ́n. At times, Ọmọ máa wá, you ọmọ may á máa wá, be trying ọmọ á máa for children wá. not to call, Ṣé for the child not to sùkúù call. di bẹ́ẹ̀ lójú ọ̀nà ń rú. As you trying to prevent Àtẹ̀tíráì it, tíráì o. we try Àtẹ̀fẹ́ to no ṣe péré avail. o. We don't want to Ó fornicate. lè níṣe lẹ̀ ṣe dáadáa. Ó máa ń rú látijọ́. You may Ó be dẹ̀ ti saying rúrò ní you olónìí. fail to do it well Torí Ọlọ́run ju gbogbo èèyàn lọ. because God Ta ni mo ló ju greater gbogbo than all ènìyàn lọ? men. Yẹ̀yẹ́. Ẹni agbélé ọmọ rẹ̀ kúrò gan. somebody that his Ẹni womb was agbélé ọmọ rẹ̀ taken kúrò out gan. Tọ́lọ̀ ń wo fọ̀fọ̀fọ̀fọ̀. and God look at her Pé ó yẹ kó sì bímọ. that this person is supposed Tí to ò have bímọ, ó lè máa gbàdúrà issue. àgbà ìkan. Ó yẹ kó ti bímọ. Supposed Ọlọ́run to lọ have bẹ̀. issue. Wọ́n tẹ̀ gbélé ọmọ sí. And God replace it. Ó ti rò pé kò wáyé mọ́ ọ̀yá ọkọ̀ kókó And kókó she's ti gbélé ọmọ ẹ̀ saying jẹ́ ká máa that is ṣeré. impossible. Kọ́lọ̀ ẹ̀ máa mi ṣe ń jí. Ikú máa Before you mẹ́ta. know it, things Àwọn change. àlọ́ hospital lọ tẹ́sì. In the Ojúmọ̀ àjídé. hospital, Kí ló ṣe lóyún? How come Ọlọ́run oníṣẹ́ abẹ. That Kí ni is mo korúkọ rẹ̀ God. jẹ́? the great surgeon? Ṣé bẹ́ẹ̀ni yé mi? Do we understand the Bible? Ọkọ lè gbomi sórí. The husband may be intoxicated, Nǹkan lè dàrú. Kó tiẹ̀ má yé ọ. Ẹ má may jẹ́ be kí so wrong, ọkàn yín kí ó. and you may not understand. Let not your heart be Ó troubled. lo èdè mẹ́ta. He used 3 languages Ẹ there. gba Ọlọ́run gbọ́. Believe God. Ẹ gba ẹ̀mí tó fẹ́ kúkú oró yìí gbọ́. Believe me also that want to die Èmi sorrowful for you. báyìí sí ọ̀dọ̀ Sorrowful for bàbá you. mi fún yín. I'm going to my Mo fẹ́ father lọ wá àyè fún yín to lọ́dọ̀ prepare a bàbá. place for you Ẹ in his láyè presence. níbẹ̀ There is no tẹ́lẹ̀. chance for you there Fẹ́ before. fún yín láyè. Now I want to go and create a chance Ibùgbé for kan you wà there. níbẹ̀. There is a Mo place ti of máa ń abode, sọ, the ó ní habitats ìtumọ̀ there. méjì. It has 2 meanings. Ó ní ìtumọ̀. Kí a rí àyè rí ojú Ọlọ́run. For us to see the face of God. Pé And tí a bá that ti rójú rẹ̀, once tí we a see bá his kú face, láyé, àárí When gbé. we depart from this world, we have a place to rest. Ló fi sọ pé tó ń bá ti pèsè àyè tán. Once he Màá wá prepared wá. the place for you, for Màá us, wá máa mú he yín. will return home. Àyè He tó will kọ́kọ́ return to pèsè this ni pé world. kí ẹ máa rójú bàbá. The first place there is for us to have access to the Ìgbà tó presence fẹ́ of lọ pèsè God. àyè yẹn lẹ́yìn When he was àjíǹde, going after resurrection, tí Màríà bá pàdé rẹ̀, and Mary met him on má the fi way, ọwọ́ he kàn said, mí. don't touch Mo ń lọ me. sí ọ̀dọ̀ I'm going Ọlọ́run mi to my àti God yín. and your God. Mo ń lọ sí ọ̀dọ̀ bàbá mi I'm going to my àti yín. father and your father. Ó fẹ́ jẹ́ kí Ọlọ́run, ó wá sọ Ọlọ́run dọlọ́run He wa. now make God our God. Ó wá sọ Ọlọ́run di bàbá wa. He made Sọ God bẹ́ẹ̀, our father. Ọlọ́run bàbá Jésù ni Ọlọ́run mi, wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. God, the father of Jesus, is my God. Ẹ o, The father of Jesus is my ẹ God. o,
The father of Jesus, he is my òun God. náà ni bàbá mi. He is my father as òun náà well. ni bàbá He mi. is my father. bàbá olúwa wa Jésù Kristi náà ni The bàbá father of mi. our Christ Jesus náà is ni my Ọlọ́run father. mi. He is my God. Shout Eke hallelujah. hallelujah. Shout hallelujah. Eke hallelujah. So torí wọ́n ní ilé bàbá ọmọ ìbọmọ ní. That you can't be afraid of your father's house. àbó máa ń bọmọ lẹ́rù. Or are you afraid of your father's house? kì í bọmọ lẹ́rù náà. You can't be afraid. kò sí bó ṣe lè kò lè bọmọ lẹ́rù. No matter how hard or tough it may ìgbà tí be. mo ń bá ọmọ mi obìnrin tí mò ń bínú. While I was angry with my daughter, ọjọ́ kan there was a day ló balẹ̀ it just came upon her ló ń sábọ̀ gàràgàrà. and he came to the house. ìgbà yẹn mo fẹ́ ja ogun gan nínú ilé. I was ready for battle wọlé tán then. As she came ọ̀pẹ in, wọlé. then his younger brother ó ti followed. gbinikún bóyá ọ̀pẹ ló gbé. I remained sullen. ọ̀pẹ ní ẹnu ọ̀nà. I thought bó ń ṣe rí nìyẹn òun mọ kankan ní bó ṣe dé o. her brother took her. ó já but wọlé he said no. gàràràràràràràrà. àwọn kan ń ṣiṣẹ́ nulẹ̀ bó ṣe já wọlé Some people were gàràràràràrà. working mo wà ní in reading the room mo ń environment. ṣiṣẹ́ lórí printer. I was bẹ́ẹ̀ ló já working wọlé on- gàràràràràràrà. She just came kó in. kánlẹ̀ kù. No, without ṣé kò yẹ knocking kó the door. kánlẹ̀ kù. mi bínú sí. ṣé kò yẹ kó kánlẹ̀ kù. kó kánlẹ̀ kù. She didn't even knock door. ó já wọlé girigirigirigirigiri. She just came in. pẹ̀lú dì mẹ́sẹ̀ mi níbi tí mo wà nídìí kéde. And he hold onto my feet, started weeping. mi náà mi dá gidi. And I ojú remained mi sullen, lé fún ẹkún. very bẹ́ẹ̀ frank. mo mi dá gidi mo mi rọ́jú mo mi kalẹ̀. Ọlọ́run àtèmi ta ló láàánú jù dá mi ló. Between God and her, who is the most merciful? ta nínú ẹ̀ yọjú. Who is the most kó lẹ́yìn tí pleased? bá ṣe búburú. If you wicked tí ẹ bá people, lè fọmọ yín ní òkúta if you dípò cannot àkàrà. give your children Torí a èmi stone mo bí. instead of cake, bó ṣe mi ṣe ló mi pariwo ẹkún gbọ́ mi. I felt mo dájú. wanted to weep, but Ọlọ́run mo ń pa ọ́. I struggled to retain the fear. Ọlọ́run àní kò lọ pé òun fẹ́ rí ọ. Will God chase you away that you don't want bàbá to mo see dé o. you? Father, I've come. nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù wíwẹ̀ blood mo of dé Jesus. nípasẹ̀ ẹ̀jẹ̀ I've come to you mo through the dé blood of nípasẹ̀ Jesus. ẹ̀jẹ̀ Jésù. Through the mo blood of dé Jesus. nípasẹ̀ I've come ẹ̀jẹ̀ unto Jésù. you. mo dé I've nípasẹ̀ come ẹ̀jẹ̀ unto Jésù. you through the blood of Jesus. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi tún ṣe. Ìwọ ló ní wá. Bàbá mi mo dé o. Ayé Jésù mi dọ̀wọ́ rẹ. Olúwa wa. ṣé ẹ rí àǹfààní wa wà fún àwa We today tó now ti wá have sọ́dọ̀ privileges Jésù tá a ti fún lágbádá òdodo. that those who have come to Jesus, Tọ́lọ́run that ti have rí. been given the garment so of righteousness. ìpele méjì ni ẹ̀kọ́ mi dúró sí láàárọ̀. My sermon is on gbogbo twofold. ọ̀nà kọ́nà tó bá wù kó o ti rìn láyé. Any part you Tó must wà have lábẹ́ tread ẹ̀kọ́ mi in tó this ń kọ́ world, mi láàárọ̀ and you are yìí. here this morning, tí ayé ẹ̀ dojúrú. and your life is in má jẹ́ shambles, kọ́kàn ẹ̀ dàrú. don't let not your heart be troubled. Jésù ti lọ sọ́run. Jesus has been to ó heaven. ti gbé ẹ̀jẹ̀ lọ He has sọ́run. taken blood to the ibi tí àánú heaven. la wà yìí. we are in the níbi throne tá a of ti ń ran mercy, ni lọ́wọ́. where we receive help. ibẹ̀ la ti ń ran ni lọ́wọ́. That is where we ibẹ̀ receive la ti help. rí ojú rere. That is where we receive favor. Olúwa gbójú fo ìwà ìbàjẹ́ rẹ. God, we overlook all those mistakes. gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá. Whatever sin you tó might o have rò pé Ọlọ́run committed, ní gbà that you ọ́. think God cannot deliver you, ẹ tẹríba níbi tẹ́ ẹ bá wà. bow down your head wherever fẹ́ you gbàdúrà are. fún àwọn yẹn. I want to pray tí for ọkàn such rẹ ń people. dá ọ lẹ́bi pé Your heart is condemning ṣé bàbá you. gbà mí báyìí. That will God accept me? rọra dìde pé Jésù mo dé. Rise up on your feet and Jésù just mo dé say, bí ọmọ. Lord, I've come as a bí child. àyè wà lọ́dọ̀ fún mi There gẹ́gẹ́ is bí a ọmọ. chance before you Ọ̀rọ̀ in your àdìde lórí presence ẹsẹ̀ for mo fẹ́ me. gbàdúrà fún ọ. Rise up on mo your dé feet. o. Lord, I've come. mo dé o. Lord, I've come. mo dé o. I've come. mo dé o. I've come. kó o gbà mí gẹ́gẹ́ bí ọmọ.
Accept me as a nítorí child ẹ̀jẹ̀ rẹ. because of your blood. Nítorí ẹ̀jẹ̀ rẹ. Because of your blood. Jẹ́ láàárọ̀ yìí wọ́n ń sọ bẹ́ẹ̀ ó ń This gbọ́ lọ́rùn. morning, they are saying it to God Èmi and tí you ń are ṣe hearing èèyàn them. búburú. A Èmi wicked kan man. yọ́nú nígbà tó ọmọ mi dì mẹ́sẹ̀ mi. I was even pleased when Mélòó my mélòó ìwọ child Ọlọ́run pleased to my feet. ẹlẹ́dàá. How much more you Gbogbo àwọn go? wọ̀nyí tó dé sọ́dọ̀ rẹ. All these people that have come to Láàárọ̀ you yìí this morning, nípa ìbùwọ̀n ẹ̀jẹ̀. through the sprinkle of the Wẹ̀ blood, wọ́n mọ́ pátápátá. wash them clean. Wẹ̀ wọ́n mọ́ pátápátá. Wash them clean, O Wẹ̀ wọ́n Lord. mọ́ pátápátá. Wash them clean, O Sọ wọ́n Lord. dé tèrè ẹnìkan ṣoṣo. Amen. Make Sọ them wọ́n dé tèrè ẹnìkan yours. ṣoṣo. Yours Amen. alone. Orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, I pray. Sit down. Ìkejì, Number ó 2. ní nígbà tá a bá ti wá bẹ́yẹn. When we come to him that way and our sin is overlooked. Róòmù orí karùn-ún ẹsẹ̀ kìíní. Romans chapter Bí a 5, ti ń verse dá wa 1. láre. As we are being Ẹgbẹ́ justified orí now. kẹrin ẹsẹ̀ 24 kẹwàá súnmọ́ orí karùn-ún ẹsẹ̀ kìíní sí ìkejì. Chapter 4, verse 24, and then ṣùgbọ́n chapter 5, nítorí verse 1 tiwa and 2. pẹ̀lú Ẹ ti ẹ̀ bẹ̀rẹ̀ 25 Rome. Romans 4, ẹni tí a fi 25. tọrẹ ẹ̀ṣẹ̀ wa A fi Jésù tọrẹ fún ẹ̀ṣẹ̀ wa. tí a sì jíǹde nítorí ìdáláre wa. Àjíǹde Jésù ni pé mi ò rí ẹ̀ṣẹ̀ nínú ayé Resurrection mi of mọ́. Christ Mi means ò I rí see no ẹ̀ṣẹ̀. sin there. Tínú Ọlọ́run bá yọ, If Jésù ò God ní is not jíǹde. pleased, Jesus will not Sọ bẹ́ẹ̀, resurrect. Jésù ò ti yọ́nú, Ọlọ́run ò ti yọ́nú sí Saying, mi. Jesus, you are pleased Ọlọ́run ò with ti yọ́nú sí me. mi. You are pleased with Òun ló ṣe gbé me. Jésù jìde. That is the purpose of Christ's Ẹ̀ṣẹ̀ mi resurrection. ò ní rí mọ́. My sin will not be reckoned Àwa with ò anymore. ní rí mọ́. It will be no. Amen. Ó yá wa máa kà. ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́ Bẹ́ẹ̀ni. àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. Àwa ní àlàáfíà lọ́dọ̀. We have Mi ò ráyè peace túmọ̀ with nípa ìyá God. àgbà mi lákòókò. Alálàáfíà yẹn ni pé We kò have sí ìjà peace láàrin with àwa God. It tọ́lọ́run mọ́. means there is no misunderstanding between us and Ó ní between ọ̀fẹ́ us. ẹ̀jẹ̀ àgbélébùú parí He settled the issue with the blood of Ọlọ́run. resurrection or the blood of the cross. Àwa ní àlàáfíà lọ́dọ̀ We have peace in the presence of nípasẹ̀ ẹni God, tí a rí ọ̀nà through gbà. whom we have our way. nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ A rí ọ̀nà gbà. We have a way Sọ́dọ̀ through Baba. faith. sí to inú his oore presence. ọ̀fẹ́ yìí. Access síbi tá a ti ń ran ni lọ́wọ́. Àti Sínú oore rọ́nà, ọ̀fẹ́. we have Tá a access ti rojú rere. into the Níbi grace, tá a the ti gbé favor, ọwọ́ ẹ̀ ní sùn. where we are being Ibi tí lifted èèyàn ti ń up, débi tí ò lè dé. where we get to Àrí where we are ọ̀nà unable to síbẹ̀. do Mo carnally. láṣẹ o, We have àrí ọ̀nà access sínú to oore his ọ̀fẹ́. presence, to his nínú èyí tí grace. àwa gbé Ẹ gbọ́ mi dúró. o, torí a mú ẹ̀ṣẹ̀ kúrò. Because sin has Láàrí been ọ̀nà removed. síbi tá a That ti is why gbé we ní have lọ́wọ́ sókè. access to where we Torí àti are rọ́nà uplifted. síbẹ̀ Because we lónìí. have access there. Wherever you are, Ibikíbi tá a bá wherever wà, you are, ibikíbi tá a bá bára bountiful wa, harvest will come out. ìkórè Amen. yàtúrú lórúkọ Jésù. God will bless you. Ọlọ́run á bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. God will bless you. Ọlọ́run á bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. God will bless you. Ọlọ́run á bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. Tó bá fẹ́ lù lóòtẹ́. If I Mo should lè sọ stand pé there, lónìí, I can à say ń wo today, Ọlọ́run láìsí. we are looking at God face to face, no veil. As Tí mo bá in the fẹ́ parí mirror, ẹ̀, if màá I wá should kọ́ conclude lórí pé it, àwa ní bóyá láti we have wọ boldness ibi to enter into the holy place nípa through the ẹ̀jẹ̀ blood of Christ. Jésù Olúwa. Olúwa. Àwa ní ìgboyà tí wọ ibi mímọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Olúwa. So ibi tá a rọ̀nà sí nìyẹn. That is where we have access to Ilé oore ọ̀fẹ́. the home of grace, Ilé ìrànlọ́wọ́. the home of help, Ilé ojú rere. the home of favor, Ilé àrà ilé ibi tá a ti ń rí àánú gbà. where we receive mercy. Ibẹ̀ la rí ojú rere sí. That is where we are chance to Torí ibi be. tuntun yìí ọ̀nà tó tún ní. It's a new way. Kí ni mo pè é? Bẹ́ẹ̀ni. Ìgbà tí Jésù ń kú lórí igi While àgbélébùú. Jesus was dying on the cross, Ẹ gbọ́ mi dáadáa o. listen to me. Matthew orí 27 Matthew chapter 27, ẹ̀ka ẹsẹ̀ àádọ́ta dé ẹsẹ̀ kọkànléláàádọ́ta. from 50. Nígbà Jésù sì tún 51. kígbe lé ohùn rárá. Jésù kígbe ní òun rárá. Ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ Ó lọ́wọ́. jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Sì wò ó. Sì wò ó. Aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì. Aṣọ ìkélé tẹ́ḿpìlì ṣe kí ni o ò yà. The veil of Láti the òkè temple dé ìsàlẹ̀. rented. Ilẹ̀ sì mìtìtì, àwọn àpáta sì sán. Àti wó tẹ́ḿpìlì Mósè mọ́lẹ̀.
The temple of Moses Ọlọ́run have ti been kúrò pulled nínú down. aṣọ. God is no more inside the veil. Kò sóhun tó di ọlọ́nà láti lójú Nothing Ọlọ́run is mọ́. hindering you from Ohun seeing tó the face of dènà ti God. yá. The things, Ọ̀nà ti là. those hindrances Ọ̀nà are ti been ṣí. removed. The door is Jésù open. ṣínà ilé ògo. Jesus Ó opened ṣínà the home of níwájú glory. Olúwa. He opened the door of Shout heaven. hallelujah. Okay, hallelujah. Ẹ mọ èdè tí Jésù lò. You know the language used by Kó tó Jesus di pé ọ̀nà ńlá ni. before the open door. Ó ti lo èdè kan. He used a Kó tó particular lọ sí language ìsàlẹ̀. before descending down. Bó ṣe ń ké lórí igi As he was àgbélébùú. crying on the cross, Bẹ́ẹ̀ ni aṣọ yẹn ń fàya. and the veil Ó wá rented, lọ ọ̀sàlẹ̀. he descended down. Ó wá lọ gba ìdáǹdè. He took redemption wá for dìde, all. When he was raised and take the blood to the heaven, Gbọ́n bó ṣe ń the door lọ. was open. As he was going, Kó ṣe ń lọ kó tó jọ̀wọ́ ẹ̀mí As he rẹ̀ was lọ́wọ́ going, yẹn. before Ló then, mọ̀ fẹ̀mí yẹn lẹ̀. he Kìí ṣe willfully surrender ìyàtọ̀ his ló pa. life. Ó Not mọ̀ because mọ̀. of the suffering. He willfully surrender his life. Ó mọ̀ fẹ̀mí He yẹn lẹ̀. willfully surrender his life. Kó tó fi ilẹ̀. Before that, Ó lóun gbẹ̀ngbẹ̀hún. he said, I'm thirsty. Wọ́n wá gbómi fún. And Wọ́n wá gbé ìkorò fún. He was given Bó ṣe ń a mu vinegar. bó ṣe ń mu ago ìkorò ago As he ìdùnnú took the cup gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ of ago bitterness. ìkorò ago ìpè bó ṣe mú. The Ó dread, ní mú mọ́ the lórúkọ cup of Jésù. bitterness. You Fún will ìbínú not taste Ọlọ́run it mọ́. anymore. Ẹ̀gún ò ní jà lórí mi Cause mọ́. will no more reign over Ní me. dasán mọ́. My life will not Bó be in ṣe ń mú tán vain. báyìí, As ó he ló took it, parí. and he said it is Sọ finished. bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ parí. Sọ The issue bẹ́ẹ̀ of sin is finished. ìdájọ́ parí. Judgment is finished. Ìdájọ́ ò ní wá sórí ayé mi Judgment will mọ́. not descend upon Ó me. parí. It is Ó finished. parí. It is Ọ̀rọ̀ finished. ẹ̀ṣẹ̀ parí. The issue of sin is Ìdájọ́ ò settled. ní wá sórí ayé The mi issue mọ́. of judgment is Ọ̀rọ̀ settled. àìsàn parí. The issue of sickness is Àìsàn ò settled. ní jà lórí ayé mi kó o borí Sickness will mọ́. not rule over me. Òun ara mi máa gbọ́rọ̀ Ọlọ́run. Jésù ló parí. Jesus said Àrùn it is kárùn ò ní finished. jọba lórí ayé mi Any mọ́. disease, you will not rule my Gbogbo ohun life. tó tẹnu Ádámù wá. All those things that Àti emanate from ìfọwọ́tálẹ̀ ni. Adam, Àti groping, òṣì ni. wretched. Jésù ló parí. Jesus said it is Tó bá ti finished. parí ó parí náà And whatever nìyẹn. it is finished, Mo it is bọ́. finished. Mo bọ́. I am free. Jésù ló parí. Jesus said Àbó it is ògbọ́n ni ó ló finished. parí. Or don't you hear it? He Lórúkọ said it is Jésù finished. jáde. Move out of my Lórúkọ Jésù life. jáde. Move out of my Jésù ló life. parí. Jesus said it is Jésù finished. ló parí. Jesus said it is finished. Ní orúkọ Jésù ni mo gbà. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni mo gbà. In Jesus' name we pray. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Shout amen. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Shout amen. Mo ti so gbogbo rẹ̀ pọ̀. Ẹ rí báyìí pé ọ̀rọ̀ ibi mímọ́ ti ìṣáájú tẹ lọ. No, the issue of the Yẹn tẹ lọ. holy Ìjà ìgbélébù place parí ìjà. of the Old Testament is gone. A ti gba ìdáǹdè fún wa. We are now Shout hallelujah. receive eternal redemption. Mo bọ́ lọ́wọ́ ẹbọ títù. I free from sacrifice. Tó o bá ti wá tútù bọ̀ báyìí. If you now offer any Kó o lè sacrifice rojú rere Ọlọ́run. for Torí you to receive the favor of God. Àtújú. the reason Àtújú. or the meaning of sacrifice Èṣù is lẹ lọ ń bẹ̀ kì í just to ṣọlọ́run. comfort God. You are only Gbogbo comforting ìwẹ̀ Satan. tí odò yẹn Ọlọ́run kọ́ lẹ̀ ń bẹ̀. All those stream Bẹ́ẹ̀ back. àwọn ìyá òṣòro ǹgà. You are only pacifying Ẹ ń bẹ the ayé. witches and wizards. Jésù ti ṣẹ́gun ayé. Jesus overcame the world. Ọlọ́run kọ́ lẹ̀ ń tù lójú. You are not pacifying God. Ẹ lọ wọṣọ pupa. Go and Ẹ lọ pọn mẹ́rẹ̀ wá. take Ẹ on lọ red clothes. ẹgbẹ́ kìíní kan. Go Ẹ bọ́ and do pọ̀ sórí. this, go and do that. Ẹbọ ìṣọdún báyìí máa pọ̀ níta. Mẹ́kàn ìṣọdún ni mẹ́ra yé ni. It's only I'm not normal youth. Mẹ́ra yé ni. Àbá máa kérù jẹ dáadáa. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Ìgbà tẹ́kọ̀ọ́ yẹn ń gbóná. All Àwọn those ọmọ mi rí sacrifice. epo níbi tó ti túbọ̀ wọ́n gbé wọ́n fi ṣe bẹ́ẹ̀. And Then, those children are pastors and today. children, And they call it They do take oil from the Only from can- junction. It has nothing to do with our lives. Gbogbo èèyàn kọ́ ló lè kẹrù jẹun. Torí nǹkan táwọn. Not everyone that can do that. Àfurúbọ̀ sí àwọn. Àfurúbọ̀ sí Ọlọ́run. Àfurúbọ̀ sí àwọn wo. What the hidden So, are using as sacrifice not to God but to God. ṣe alájọpín. If Mo you bá now gbé take jẹ, mo jẹ́ gbé. it, you may be sharing with Secret one. devil. But if a child of God do that, you do it, and nothing will happen. So ẹbọ àti kú títí báyìí. Sacrifice Ẹ̀dá of àkútí ẹrú pọ̀. different nature. Wọ́n ní kó lọ wọnú igbó kan. Go, you enter into a thick Ẹ forest lọ bẹ̀ wọ́n. Aláwòdò fẹ́ to bẹ̀. pacify them.
mi ò lẹ́nikẹ́ni ń bẹ̀ láti have lóní ayé nobody sọ bẹ́ẹ̀ to mi ò pacify. lẹ́nikẹ́ni ń bẹ̀ mo ti ráyè lọ́rùn mi ò I have access lẹ́nikẹ́ni to the presence of mi ò God. lẹ́bọ kan tu I lórí ilẹ̀ have ayé no mọ́. offering to mi ò lẹ́nikẹ́ni ń offer. bẹ̀ láti gbélé ayé. I don't have to pacify anybody to live my life. Jésù Olúwa wa. Jesus' name we pray. sàmìyàn kó kan lẹ̀ Shout dáadáa. amen. àbó tí ń sùn Or are you sleeping? inú ti bí ọ sí mi You are angry pé bàbá yẹn nìkan mọ́ túbọ̀ mọ́ that èmi this túmọ̀ man ní said tèmi you o should not offer any sacrifice. mi ò túmọ̀ ní tèmi mi ò túbọ̀ tó bá jẹ́ pé mo wà gẹ́gẹ́ bí ènìyàn èmi gan fún ara ẹ ló máa mi mo wà lára àwọn tá a máa gba ẹbọ lọ́wọ́ ẹ̀ tá a máa gba ẹbọ. If I should behave like man, I supposed to be receiving sacrifice even from you, deceiving you, trying to deceive and dupe jẹ́ ká you. fèlè ìbẹ̀bẹ̀ fún. Let's use this to offer sacrifice to those idols. mi ò lẹ́nikẹ́ni ń bẹ̀ mí. I have nobody to pacify. lórí ilẹ̀ yìí mi ò Upon ní this land, bẹ̀bẹ̀ láti ṣe I rere will sọ not beg bẹ́ẹ̀. to do good. Jésù ta ẹ̀jẹ̀ sílẹ̀ Jesus shed the ó blood. gbẹ́bọ lọ sí ọ̀run He took sacrifice mi to ò heaven. ní bẹ̀bẹ̀ lórí ilẹ̀ I yìí will not pacify mi ò ní anyone. bẹ̀bẹ̀ láti gbé I have ìyàwó nobody to mi ò pacify ní to bẹ̀bẹ̀ marry. láti bímọ Nobody to ní beg to bẹ̀bẹ̀ have láti child kọ́lé. or to have my mi own ò ní house. bẹ̀bẹ̀ láti mú ètí Ọlọ́run ṣẹ lórí I will ilẹ̀ not beg anybody Mi to ò fulfill ní the láti plan of lórí God ilẹ̀ for my yìí. life, and I will not Jésù rest ta here. sílẹ̀ Jesus shed ó his sì blood gbẹ́bọ lọ sórí and he took ìtẹ́ lókè sacrifice to ọ̀run. the altar in heaven. Jésù Olúwa wa. Jesus' name mo we fẹ́ parí pray. ẹ̀kọ́ wọn náà tètè bọ́ To lọ́wọ́ round nínú up. wúwẹ́ o àti kó nídìí ẹbọ. Be free from all those Àrólé sacrifices. ti kú òní èwe wíbẹ̀. The hair is no more young. The hair is Tárólé no bá wà more ní young. èwe kò When the yàtọ̀ hair is sí still ẹrú. young, it's nothing different from slave. Wọ́n nígbà tí àkókò kíkún orí But when ọ̀fẹ́ the tó time of Ọlọ́run fullness náà of grace ọmọ rẹ̀ came, God ní sent his àwòrán ara child ẹ̀ṣẹ̀ in gẹ́gẹ́ the bí body ẹbọ of sin fún as a ẹ̀ṣẹ̀. sacrifice for sin. Àti gba ìsọdọmọ We are now being adopted. àti dọmọ. We receive our adoption. Nígbà tí wọ́n ní kí wọ́n máa sanwó orí mò ń parí ẹ̀kọ́ mò ń lọ ilé ìyókù lẹ́wọ̀ a máa pàdé mi nínú ẹ̀kọ́ mi. When they were asking for, Wọ́n máa Pétérù ló jẹ́ kí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ Jésù ṣùgbọ́n they Jésù ò wanted to ní. take Ó ní àwọn wo ló máa ń sanwó orí? Àwọn ọmọ ní àbálejò. Ó béèrè lọ́wọ́ wọn, wọ́n láwọn ọmọ. Jesus was Nítorí náà, asking Peter àwọn ọmọ bọ̀ àlejò that ló ń san. is it stranger Mi or ò ní children that do kankan pay. san sọ bẹ́ẹ̀ mi ò ní kankan. Jésù san gbogbo rẹ̀. Jesus paid all. Àwọn ọmọ ti bọ̀. The child, Mo the bọ́ children lọ́wọ́ are free. I'm free mo from bọ́ lọ́wọ́ death. ẹbọ. I'm free from Mo bọ́ sacrifice. lọ́wọ́ gbèsè. I'm free from Mo bọ́ lọ́wọ́ death. ìnira. I'm free from affliction. Mi ò ní san gbèsè láti lọ I lójú have no ọ̀nà. debt to Kí pay ojú to go ọ̀nà yẹn kó free. là. Let there be Kí open ọ̀nà kó door. ṣí. Let there be open Mi ò ní san door. gbèsè kílẹ̀kùn kó ṣí I fún have ara no rẹ̀. debt to pay. In the name of Jesus. Ní orúkọ In the name of Jésù. Jesus. Ní orúkọ Jésù. Kílẹ̀kùn máa ṣí fún ara rẹ̀. Open door on their Àwọn own ọmọ accord. The children are free. Torí ọmọ Ọlọ́run ni àwa ń ṣe ní ìsìn. Because we are child of God even now. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ọmọ ni mí. Sọ bẹ́ẹ̀. lọ́wọ́ Ọlọ́run ọ̀rọ̀ mi yàtọ̀ lọ́wọ́ Ọlọ́run pàtó ayé bàbá ayé lọ ọmọ ni yóò gbénu ilé títí Orí láéláé. ẹsẹ̀ rẹ báyìí wà wá lọ fẹnu ẹ̀ jẹ́wọ́. You rise up on your feet. Ibikíbi tí mo bá wà, Anywhere I find myself, Ọlọ́run á wà lórí mi. the blessing of God will be upon me. ọwọ́ Ọlọ́run I will have it. ó dá yàtọ̀ Because today is Lọ́wọ́ my day. Ní Today is the ọjọ́ day of ìrànlọ́wọ́. Today ọ̀rọ̀ is bí the day of yàtọ̀ Today is ọwọ́ my day. Ọlọ́run Ní ọjọ́ tèmi ọmọ ni mo Pàtó jẹ́ My day wájú. and a child before Mo ti God. bọ́ lọ́wọ́ ayé mo Bàbá bọ́ lọ́wọ́ ayé ayé. Free from the world. ọmọ ni yóò gbénu ilé títí láéláé. A kò fi ohun ìdíbàjẹ́ ra mi padà ìfàdákà tàbí wúrà nílò
bí kò ṣe ajayi iyebíye nítorí àgùntàn tí kò lábàwọ́n rárá àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Amen. This morning, fún ìbùkún láti for the òkè blessing from wá. above. A dúpẹ́ lọ́wọ́ yín bó tẹ́ ẹ ti ṣe For parí what you have finished lórí ọ̀rọ̀ ayé wa. on our life. Pé àlẹ́bọ mìíràn láti rú máa dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Pé nípa ẹbọ kan ṣoṣo yìí, nípa ẹbọ kan ṣoṣo yìí, this one sacrifice, a pé we are perfect. a ṣe ìtẹ́wọ́gbà níwájú We are bàbá. acceptable in A the presence of dúpẹ́ the Lord. We lórúkọ thank Jésù. you. Olúwa gba Father, ọpẹ́ Lord, wa o. accept our thanks. Ní orúkọ Jésù, Olúwa gba Father, ẹ̀yìn wa accept o. our praise. Tayọ̀tayọ̀ lákẹ́ ọwọ́ wọn bá a kò ní We dip our òwúrọ̀ hand into yìí. pocket this morning. Tá a mú díẹ̀ wá And we nínú brought ọ̀pọ̀lọpọ̀ little nǹkan in tẹ́ ẹ the fi fún abundance you wa. have done for us. Ilé ìta mú wá yẹn. This little that Lórúkọ we brought, Jésù, Olúwa jẹ́ ó Father, ṣètẹ́wọ́gbà. let it be acceptable. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ ó Father, let it be ṣètẹ́wọ́gbà. acceptable. Àwa fẹ́ kẹ́ dá ìbùkún lé wa lórí ní ọ̀pọ̀ yanturu. Your blessing, Pàápàá jùlọ fún àwọn iṣẹ́ tó wà níwájú wa tá a máa ṣe lórúkọ Jésù, Olúwa wa ṣe bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù, Olúwa wa ṣe bẹ́ẹ̀ o. Bí a ti ń lọ lówùúrọ̀ yìí, ẹ̀mí mímọ́ máa bá wa lọ. Agbára Ọlọ́run kó bá wa kọ́ wọ̀ọ́rẹ́. Kí àwọn igi igbó kan satẹ́ níwájú wa. Before us, Bá a ti ń lọ, as we are going, a ó máa tẹ ejò mọ́lẹ̀. tread upon the serpents. Nípa agbára tó ń tì With wá the power lẹ́yìn, a ó that is ti supporting us, àkékè we are going lẹ́yìn. to step upon the A ó rìn scorpion. lórí We are gbogbo going to walk agbára all over the ọ̀tá. power of darkness. Wọn ò ní rí wa They gbé will ṣe o. not harm us. Ìjẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Praise of Olúwa. the Lord Jesus Christ. Ìfẹ́ ti Love Ọlọ́run. of God. Ìdàpọ̀ ti The ẹ̀mí fellowship of the mímọ́. Holy Spirit Kó wà pẹ̀lú wa. be with Ó us. máa bá wa gbé. Abide with Láti us. ìsinsìnyí àti From now